Submit yourself to the Lord, that in this session God will yet speak to you. The choristers have ministered to us already, telling us that we reap whatever we sow, and that's a truism. Pray that your life will be a life of sowing good seeds so that you can harvest good harvest. In Jesus' name we pray. Heavenly Father, we thank you for this evening session of this retreat. We thank you for what you've been doing since we started. You have sowed good seeds into our lives. Our prayer is that all these seeds will germinate and bring forth plenty of good fruits in our lives in Jesus' name. I pray, O Lord, as we go from here, our lives will be a lifetime of sowing, so that we can reap in Jesus' name. Help us to mind what we sow. Help us to sow only good seeds so we can reap good harvest in Jesus' name. Speak to us again now, O Lord. For we, your children, are hearing. Thank you, Lord, for the answer. In Jesus' name we pray. Amen. Amen. We shall be seated. In the message before us, we're considering profiting by the law of sowing and reaping. In Galatians chapter 6, I read verses 7 and 8. Galatians chapter 6, reading verses 7 and 8. Be not deceived. God is not mocked. For whatsoever a man soweth, that shall he also reap. Ki a mo se tan yin je, a ko le gan Olorun nitori ohunkohun ti eniyan ba furugbin, ohun ni yo ka. For he that soweth to his flesh shall of the flesh reap corruption. But he that soweth to the Spirit shall of the Spirit reap life everlasting. Nitori eni ti o ba furugbin si pa ti ara re, nipa ti ara ni yo ka idibaje. Sugbe ni ti o ba furugbin si pa ti emi, nipa ti emi ni yo ka iya ni pekun. Matthew Gospel chapter 10. Irere Matthew ori kewa. I read in verse 8. Mo nka ese kejo. Matthew Gospel. Irere ti Matthew. Chapter 10. Ori kewa. Reading verse 8. Mo nka ese kejo. Heal the sick. Cleanse the lepers. Raise the dead, cast out devils. Freely ye have received, freely give. Emma said, "Did I raffle and walk on? Esu and what did I demima? Esi ji and walk with it. Kema li and when yesu yade. Ofeli yigba. Ofeli kevi phone." Proverbs chapter 3. Owe ori keta. I read verses 9 and 10. Monka ese kesa atike wa. Honor the Lord with thy substance, and with the first fruits of all thy increase, so shall thy barns be filled with plenty, and thy presses shall burst out with new wine. Fi ohun ni re bowo fun Oluwa ati lati inu gbogbo akobi bi si oko re be ni aka re yo kun fun opolopo ati aga re yo si ko fun oti wine titun. Luke Gospel chapter 6. Irere Luke ori kefa. Reading verse 38. Luke 6:38. Give, and it shall be given unto you. Good measure, pressed down, and shaken together, and running over, shall men give into your bosom.
For with the same measure that he meet with her, it shall be measured to you again. Efifuni, awo si fifuni, osunwa dara dara, akimole, ati amipo akunwosile. Le awo wansi ayanyi ni tori osunwa, na ti ayinfi wan. O na le afi wan funi. The Bible teaching on the subject of sowing and reaping reveals some truths, as we have read here, which are crucial to Christian life and happiness. Bibeli, osu awon otito ti o han kedere nipa ofin jijere nipa fifurugun ati kikore nipa to ni se nipa igbe aye ti Christiani. Number 1, it reveals that giving is a direct command from God, which if disobeyed, we amount to failure in obeying all other commands of God. Otito kedere to ko fiye wa ni pe fifi fun ni o je ase ta bi fun wa lati odo Olorun eyi to je pe ti eniyan ba gun lagidi si ti ko se o ti ru gbogbo awon ofin yoku na niyan. That is to say, when you obey one law of God, it affects your obedience to all other laws of God. En ta so ni wipe to ba se gboran si abala kan ninu ofin Olorun yo ni ipa ninu afun awon ofin yoku to ye ko se gboran si. Look at that in James chapter 2. E je ka wo le ninu Jacob ori keji. I read in verse 10. Ese kewa. James chapter 2 verse 10. Jacob ori keji ese kewa. For whosoever shall keep the whole law and yet offend in one point, he is guilty of all. Ni tori ani keni ti o ba pa gbogbo ofin mo ti o si ru okan o je bi gbogbo re. So if you obey all other laws of God, all other commands of God, and you default in obedience to this law of giving, it is tantamount to being disobedient to all other laws. En ta wa so na ni wi pe to ba wa se gboran si gbogbo ofin Olorun yoku to wa ko lagidi to se gboran si ofin eleyi in to tumo si pe o ti sa gboran si gbogbo ofin yen na niyan. Secondly, it reveals that giving is an integral part of a complete and true worship of God. Oh, ekeji to tun so fun wa ni wi pe fifi fun Olorun o je arin gbogbon ofin ati oro Olorun. In Exodus chapter 34. Exodus ori kerin le logbon. I read in verse 20. Esi ogun. But the firstling of an ass thou shalt redeem with a lamb, and if thou redeem it him not, then shalt thou break his neck. All the firstborn of thy sons thou shalt redeem, and none shall appear before me empty. Sugbon akobi katakata ni ki iwo ki o fi odun agutan ra pada bi iwo ko ba si ra pada nje ki iwo ki o se ile orun gbogbo akobi ninu awon omokunrin re ni ki iwo ki o ra pada ko si enikan ti yo farahan ni waju mi lowo ofo. Second, 1 Corinthians chapter 16. Corinthians kini ese kerindinlogun. I read there in verse 2. Mon ka ese keji. Upon the first day of the week, let every one of you lay by him in store, as God hath prospered him, that there be no gathering when I come. Le ojo kini ose ki olukuluku yin ki o fi sinu isura lodo ara re li apa kan. Gege bi Olorun ti se re fun ki o ma se si kojo. So we see here that God himself expects us to sow the seed of giving in terms of offering tithes unto him. Awa ri nibi ta ka iwi pe Olorun reti ni iya ti wa lati furugbin nipa bi fun ni ni ta n pe ni idamewa ati ore. So we see it is an integral part of our worship of God. Awa ri pe o je arin gbogbon ninu ijosin wa fun Olorun. Number 3, iketa, giving is revealed to us as an essential nature of God. Even before o tun so fun wa pe o je abuda ko se mo ni ninu abuda ti Olorun. In John Gospel chapter 3 verse 16. Johannu ori keta ese kerindinlogun. The Bible says, for God so loved the world that he gave his only begotten son, that whosoever believeth in him will not perish but have everlasting life. Bible so fun wa ni bi o ni Olorun fi araye to bege o fi awon ibi re kan so fun ni ki eni keni ti o ba gbagbo ki o ma ba se gbe sugbon ki o le ni iya ni pe kun. So we see that giving is an essential nature of God himself. He gave to the world the most precious, the most important thing in his care. Awa ri nibi yi pe fifi fun ni o je abuda Olorun to se koko tori pe Olorun ti kara re ohun lo ti koko fi eyi to so won ninu abuda re to fi fun aye. If God is our father and he exemplifies giving,
Then we his children, we are expected to imitate him. Ti Olorun ba je baba wa eleni bi ni lajo to si si atenumo nipa fifun ni awa ta wa je omo re na a gbodo mo ba se fifun ni. Number 4. Ikerin. It reveals that giving is the key to define prosperity. Ikerin to wa so fun wa na ni wipe fifun ni ohun na ni kokoro ti mo sile kun asiki. You see, we have read in Luke 6:38, give and it shall be given unto you. Ati ka ninu irere ti Luke ori kefa ese keje logoji pe e fifun ni a o si fifun yin. So from all this we can see, ninu gbogbo bi ta ti ka ya wa ti ri nbe, that sowing and reaping is like investing available resources now for an expected greater dividend in the future. Awa ri wi pe ofin ka furugbin ka to kore o ni se nipa pe ofurugbin niyin lati ri erere anturu tojo waju tin bo wa de ba o. Look at Ecclesiastes chapter 11. Eje ka wo ni wa su ori kokanla. I read in verse 1. Ese ikini. Cast thy bread upon the waters, for thou shalt find it after many days. Oni wa su ori kokanla ese ikini o so nibe. Oni fun onje re fun onje re si oju omi. The believer who has learned to generously and consistently sow the spiritual seed of giving to God in form of tithes, offerings, pledges, and vows, and to fellow brethren and men in need, will discover that the grace of God will supply sufficiently his own need and even more. Ba se mo furugbin ti emi nipa ida mewa nipa ti ore nipa ti eje ati awon ore miran a ri pe ru eni be to ti tutun fun ara a ri pe onko bi o se mo ko ibukun pada wa sinu aye ru eni be. In fact, when we talk about giving to God, it goes far beyond just giving of money. Ta ba ti e wa so nipa bibi fun Olorun o ti e wa ju ka kan mo fi fowo sile lo. We can give our life. A le fi aye wa gan fun. In fact, that is the most essential thing you can give to God. Eleyi gan lo wa se pataki ju ninu ta le fun Olorun. Son, give your heart unto me is the command of the heavenly Father. Omo fi okan re fun mi ase baba wa tin be Olorun ni. And until you have given yourself, there is no other thing you can give that will be acceptable. To ba wa ti fi aye re gan ko bi fun Olorun ko si ohun miran to le fi fun to je tewo gba. Apart from giving of yourself, you can give your time. I'll be showing you some other things we can give as we proceed in the message. Let's divide the message into 3 points. Point number 1. The principle of sowing and reaping. Number 2. The practical guidelines to fruitful sowing. Awon opo afisoju se ba se furugbin lona ti fi mu ere wa. Then number 3. Iketa. The profit of sowing faithfully. Ere ti nbe ninu ka mo furugbin pelu otito. Let's look at point number 1. Eje awo gogo kini. The principle of sowing and reaping. Awon ilana fi furugbin ati kikore. Let's see in Ecclesiastes chapter 1 again. Chapter 11 again. Eje awo ni waasu ori kokan la yen lekan si. I read verses 1 and 6. Mo nka ese kini ati kefa. Cast thy bread upon the waters, for thou shalt find it after many days. Fun onje re si oju omi nitori ti iwo ori leyin ojo pupo. In passes, in the morning sow thy seed, and in the evening withhold not thy hand, for thou knowest not whether shall prosper either this or that, or whether they both shall be alike good. Ni kutu ese kefa ni kutu kutu fun irugbin re ati le asale mo se da owo re duro nitori ti iwo ko mo eyi ti yo se rere yala eyi tabi eyi ni tabi awon mejeji yo dara bakan na. In Isaiah chapter 32. Isaiah ori keje logbon. I read in verse 10. Eje ke nka ese ke wa. Isaiah 32. Isaiah ori keje logbon. Reading verse 10. O nka ese ke wa. Many days and years shall ye be troubled, ye careless women, for the vintage shall fail, the gathering shall not come. Opolopo ojo ohun odun le a o fi ma wahala yin eyin alafara obirin nitori ikore ki yo si kikojo re ki yo de. Galatians chapter 6. Galatia ori kefa. I read verses 7 and 8. Eje ki nka ese keje ati kejo. Galatians chapter 6. Galatia ori kefa. 7 and 8. Ese keje ati kejo. Be not deceived, God is not mocked,
For whatsoever a man sweat, that shall he also reap. For he that sweat to his flesh shall of the flesh reap corruption. But he that sweat to the spirit shall of the spirit reap life everlasting. Ya mo setan yin je a ko le go olorun nitori ohun ko ohun ti eniyan ba furugbin ohun ni yo ka nitori ani ti o ba furugbin si ipa ti ara re nipa ti ara ni yo ka idi baje sugbe ni ti o ba furugbin si ipa ti emi ni yo ka iya ni pekun. 2 Corinthians chapter 9. Corinthians keji ori kesan. I read in verse 6. Mo ka ese kefa. But this I say, he which sweat sparingly shall reap also sparingly, and he which sweat bountifully shall reap also bountifully. Be yi ni mo wi pe eni ti o ba furugbe keun keun ni yo ka eni ti o ba furugbe pupo pupo ni yo ka. The law of sowing and reaping, ofinfin furugbin ati kikore, is also variously called planting and harvesting. Atumo pe ni ka gbin ka si kare. Is also called giving and getting. O si tutumo si fifun ni ko si rigba. Is also called investment and interest. Atumo pe ni didokowo lati gba ere. It also means, it also holds true in the natural, in the social, and also in the spiritual areas of life. O se ni se nipa ti ara. Be na lo ni se nipa ti awojo, be na ni nipa ti emi pelu. It states that you reap what you sow. O tumo si pe in to ba furugbin na lo ka. Or that every action has results. O tumo si pe gbogbo ipa to ba fi si ise lori abayori nbe. In the natural, nipa ti ara, it will certainly be a surprise if you plant corn in the ground and yams come up. Eri wi pe ohun ajeje ni oje to ba lo gbin agbado to wa lo risu wa nbe. In the social, nipa ti awujo, if you gossip about your friends, you will lose their friendship. To ba sa gbo yi so yi nipa ti ore re, o ri pe o padanu ibado re to ni. In the spiritual, nipa ti emi, if you plant to please your own desires, that means you sow to the flesh, you will reap a crop of sorrow and evil. Nipa ti emi to ba wa furugbin lati te ife ku fe ti ara re lorun, o ri pe n to kore na ni ibinuje ati ibanuje. If you plant to please God, to ba wa furugbin lati wo Olorun, you will reap joy and everlasting life. O kore ayo ati iya ni pekun. So it's a general principle. Tori na ilana kari aye ni, whatever you expect from your sowing or giving will determine the quality and quantity of what you should invest. In to ba wa nreti gege bi kore to fe ri, o ni se nipa bi irugbin to ba fun ba se dara si. Christians therefore can give bountifully or sparingly to the demands of God. Nitori na iwo Christiani o wa le fi sile lopo lopo tinu tinu tabi ko fi sile yepere fun to Olorun ni ko mu wa. It all depends on the measure you know that you expect to receive in return from God. Gbogbo re na ni se bi osun to fe ko Olorun fi da pada sodo re. Because we have read it in 2 Corinthians chapter 9 verse 6. Toro tiri kanu Corinthians keji ori kesan ese kefa. He that sweat sparingly shall reap sparingly, and he which sweat bountifully shall reap also bountifully. Eni ti o ba furugbe keun keun ni yo ka. Eni ti o ba si furugbe pupo pupo ni yo ka. It's a natural law that holds true in every area of life. Oje ofin ti iseda to ye pe o ni se ni gbogbo agbalaye wa. Giving is not a loss but a saving in the heavenly treasury which attracts great interest. Fefe fun Olorun ni ki wa se po padanu o je bi igba to n dokowo lati fi le ku ere yanturu ni gbo ba di odo Olorun. All our money belongs to God and we give to him in realization that everything we have belongs to him and that we love him and we want to appreciate him. Gbogbo owo ta ni wura ati fadaka wa ti Olorun ni se a wa le fe mi mo re han pe Olorun fi fun wa nigba ta wa na ba fi fun ninu nkan to yonda fun wa. The person who fails to give actually robs God. Eni to ba ko ti o fi fun Olorun nja Olorun lo le. That's what we read in Malachi chapter 3. Eleyi la ka ni Malachi ori keta. Let's read it in verse 8. Eje atujo ka ni Malachi ori keta ese kejo. Malachi chapter 3 reading verse 8. Malachi ori keta ese kejo. Will a man rob God? Yet he have robbed me. But he say, wherein have we robbed thee? In tithes and offerings. Ìníyàn àlejò Ọlọ́run lé olè.
sugbọn yin sa ti ja mi le ole sugbọn yin wi pe nipa bawo le awa fi ja ole ole nipa ida mewa ati ore. So if you fail to give to God, you are robbing God, because it impoverishes him. But because it denies, you know, the God ordained means to support God's work and his ministers. To ba wa ko to fi fun Olorun o nja Olorun lo le niyan nitori pe kini o ti pa ise lara lona ti o fi mu ase ise iranse ati awon iranse re. Think about this retreat, for instance. E wo ipago ta se fun apere. We came back from mission on Thursday, you know, just a fortnight ago. A wa lati ise irere ta lo se ni nkan bi ojo alamisi ose bi meji seyin. And on returning, we are to meet the general superintendent for a meeting of all overseers, you know, in the high BTC. E won ti wa nde ati se irere ilu okere na ipade wa pelu alakoso agba ni Eko lohun. And then in that meeting we were told that the DSCF, we have to have their camp separately, you know, this year. Nenu ipade na ni won si ti to won leti pe awon omo ilewe giga wa o ago ti won a se loto lodun ni. To me, that was a great challenge. Nigba ti mo gbo mo ri pe ipenija nla ni, because the hall 5, you know, before me here was specifically constructed to accommodate the DSCF people. Not too long. Tori pe kini gbangan karun ta ti eko igan afojusun ati nta ni ni wipe ako fun awon omo ilewe iga wa. And we felt with that, you know, hall of meeting will be spacious enough to accommodate people. Awa ti ri pe pelu gbangan karun ta ti ko yi gbogbo gbangan yo to lati le gba gbogbo wa ta fe se pago. But now with the demand that they will have a separate camp. Sugba bayi nigba ti pe wa ti de pe won gboro ni ago ti won loto. I know that is going to cost the church here in this region a lump sum. Mo wa ri wi pe yo na ijo wa papa jo ni region yo na wa lowo tulu gan. And we cannot afford to put them just anywhere, because DSCF work in our region is a major work. A sile kan fi won sibi ta ri lasan gaga bayi na se mo pe ise iranse ye awon lewe iga ni region wa o je se to te takun takun gan ni. And within just 2 weeks, I have to challenge the church, motivate the leaders and all that, and to the glory of God, if you get down there now, you will see, you know, a camp is already standing for them. Laarin ose meji awa ru awon ara soke aru awon adari soke pelu ori ofe Olorun te ba di ago won loni e ri awon ago to duro nibe. Is as a result. Yes, if you are clapping, God bless you. Clap everywhere. Olorun abukun yin e patewo daada. Is as a result of people that understand the principle of sowing and reaping. Ko wa sa dede ri be bi ko ba se pe nitori awon to loye ofin toro mo n to ba furugbin loka. People have given sacrificially. Awon eyan fi sile pelu ifare ni rubo. And I assure you, as the word of God is true and as God himself is real, you will not you know, miss your reward in heaven, in Jesus' name. O si wa mu da loju gaga bi iwe mimo ko se le paro ati bi Olorun tin be laye o ni padanu ere re Olorun loruko Jesu. Even here on earth, ani lati nu aye mbi gan, 100-fold of what you have given, the Lord will multiply unto you in Jesus' name. Ilopo ilopo lona ogororun ninu to ti fi sile fun Oluwa Olorun da si Olorun loruko Jesu. But you know, when you have pastored a church like this, you are happy. It worse, it becomes, you know, easier. But where people don't understand the principle of sowing and reaping and they are stingy towards God, it's an uphill task serving God in such an environment. Nibi teyan ba ti wa nsin Olorun papa bi ru ijo ta wa yi ko ye ko je nti onira fun wa lati le wa su sugbon da won omo ijo gan o ba mo nipa ofin ilana to ba furugbin to ka to wa di pe won funwo yo je ise to le poran fa dari ijo. It is what you sow you are going to reap. Nto ba furugbin loka, those who sow their time for the service of God, awon to furugba akoko won na fun ise sin Olorun, they will reap, you know, riches of God's grace upon their lives. Won gba ekunrere oro Olorun atori ofe re sinu aye won. And those who sow sparingly with their time unto God, they are the people that easily backslide. Awon ti won wa fun won ma akoko won fun Olorun, e lo wo won iru won na ni pada seyin. You don't have time for retreat. Awon la akoko fun ipago. If they come at all, they spend only one day. Bi won ti e ba wa papa ojo kan ni won lo. They cannot, you know, cope with the inconveniences of the camp. They don't sleep in the camp. They just come in the morning hour, afternoon of the go. Awon o le parada irora kankan ti won ba wa laaro ore isosan bayi won ti lo. People like that, they will be weak spiritually. Iru awon eni be won je alai lera nipa ti emi. They will be living at the periphery of the kingdom. E ri bi pe laarin ofege ijoba Olorun ni won ti ma rin. They are
attack coming from the world, and the attack coming from Satan, and the attack coming from the kingdom of darkness, they are the people that first of all receive such attacks, because they are the periphery, at the boundary of God's kingdom. They are neither fully inside, they are not deeply inside, they are just at the boundary. And so all their bullets coming from the world, they are the first casualties. Eri wi pe Satan in be ninu aye pelu awon ohun ija re to ba wan ta ofa nitori pa awon won yi won o si laarin gbogbo e fi Olorun to je pe enu gana enu bode enu iloro ni won duro si gbogbo ofa ti Jesu ba nta oro won ni oko mo wole si. That's why they are the people that easily backslide. Iru won be lo se de pe woku woku na ma pada seyin. But show me a person. Won fi ru eni na mi. Who is committed? Eni to ni fara ni je. Who is sowing all his time into the service of the Lord? To je pe gbogbo akoko re lo fi nje fi si Olorun. Committed and consecrated. To bara re je to si fara ni rubo. People like that don't backslide easily. Iru awon bayi Olorun fun won lati pada seyin. People like that, they are a terror to the devil. Iru awon be iko ko na je fun ijoba satani. And such people are giants in the kingdom of God. Iru awon be wa je omiran ninu ijoba Olorun. The law sowing and reaping holds true in every sphere of life. Awon ofin bibu rugbe ati kikore o je otito fun gbogbo abalaye. Show me a student. Fi omo lewe na mi. Who is committed to his studies? To fara re je fun iwe re. Who will not miss lectures? Ko ni padanu kilasi. Who will not miss tutorials? Ton ba ni ko wa se dani lekoro leko ni padanu. Who will burn the midnight oil? To je pe atoru gan yo to kaweso. And I will show you a student that we have first class. Emi o wa firu akeko be ran to je pe ipo kini ni o gba jade. It is what you sow that you reap. To ba furugbin na loka. If you sow to yourself corruption. To ba furugbin di baje. It is that corruption you are going to reap. Di baje na loka. And so in every area of life this law holds true. Tori na gbogbo abalaye wa pata ofin yi o nsise nbe. I pray God will help us to understand this law in practicality and to begin to sow good seeds more than ever before in Jesus' name. Gbadura pe Oluwa yo si oju imoye wa lati le ni ekunrere iwa asu yi ka wa ma furugbin lati le ri opo yanturu loruko Jesu. That takes me to point number 2. Elei wa mu mi lo gogo keji. The practical guidelines to fruitful sowing. Opo ona opo ta to la fi soju se teyan fi kore titi fi furugbin titi fi kore yanturu. Look at 2 Corinthians chapter 16 again. Ebo Corinthians keji ori kerindinlogun yen lekan si. I saw you in verses 1 and 2. 1 Corinthians rather chapter 16. Now concerning the collection of the saints. As I have given order to the churches of Galatia, even so do ye. Inje ni ti dawo fun awon eniyan mi mo bi mo ti fi ase fun awon ijo ni Galatia be gege ni ki ese. Upon the first day of the week, let every one of you lay by him in store as God hath prospered him, that there be no gatherings when I come. Le ojo kini ose ki olukuluku yin ki o fi sinu isura lodo ara re li apa kan gege bi Olorun ti sere fun ki o mo se si ikojo nigba ti mo ba de. In Malachi chapter 3. Malachi ori keta. I read now in verse 10. Eja ka ese ke wa bayi. Bring ye all the tithes into the storehouse, that there may be meat in my house, and prove me now herewith, saith the Lord of hosts, if I will not open you the windows of heaven and pour you out a blessing, that there shall not be room enough to receive it. Mo gbogbo ida mewa wa si ile isura ki o nje ba le wa ni ile mi e fi eyi dan mi wo nisisiyi bi emi ki yo ba si fere si orun fun yin ki n si tu ibokun jade fun yin to be ti ki yo si aye to lati gba. Before dealing with the guidelines, nigba ta wa so nipa awon opo won yi. I said before dealing with the guidelines, o to di pa mo so nipa awon opo ta to yi. There is need to highlight the things a believer can sow or give. Awa gboro tan mo le siru awon kan na ti onigbagbo to le furugbin tabo le fi fun Olorun. Number 1, akoko, he can sow his tithes, his offerings, his pledges and vows for church projects. Akoko, onigbagbo le furugbin ida mewa ore eje tabi ore atinuwa fun awon idagbasoke ati akanse senu ojo. I hope you are writing them down. Se nko le ba se so. Number 2, ikeji, he can sow his time, his treasures, his talents in evangelism, visitation, follow up, or other duties in God's house. O wa le to furugbin akoko re, isura re, talent re,
ninu ijeri okan ati abewo ati awon ise miran to mu awon okan wa sinu ijo. I thank God for the church of God in this region. O dupe lowo Olorun fun ijo Olorun ni region yi. I can see people sowing their talents for the expansion of God's kingdom. Ori awon to nfurugbin talent ti Olorun fun won fun imugboro ise Olorun ijoba re. I thank God, you know, in deeper life, this is one thing that characterizes the church. Ati e dupe lowo Olorun ni ijo deeper life ohun to je abuda wa ninu ijo ere. Nobody is hoarding his you know, whatever he has to sow. Ko si eni ti ma fi nkan to ni lati fi furugbin ti ma fi pamọ. Thank God, as I'm preaching to you now, if there is no capable interpreter, you will see the large percentage of Yoruba audience will be cut off from my preaching. Fa pere ba se n wa su yi ti ko ba si en ti o si ogbin fo fa won Yoruba e ri pe gbogbo n ta n so oni ni tumo si won. So we have people who have consecrated their talents in the ability to interpret into vernacular, into English language, into Igbo language, and other languages that we have in our midst. French people are there in all five and all that. Bákan náà, a wá ríru àwọn èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n fi àkókò wọn jìn fún Ọlọ́run nípa ṣíṣe ògbin fọ̀ yálà ní èdè Ìgbò ní ti Yorùbá, àwọn tó ní fàṣe ńbẹ́ńbẹ́, àwọn ẹlòmíràn bẹ́ẹ̀ náà tí wọ́n ṣe ògbin fọ̀ fún. You find people who are gifted in financial matters. You find them in the fetting committee session. Àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n ní ẹ̀bùn láti mọ fi fúnni nípa ti ìnáwó, ẹ rí wọn nínú àwọn tí ń ṣe agbátẹrù ti ìnáwó. No, I'm not even talking of giving now. They give their talent of financial knowledge in managing the financial resources of the church. Nta so ni pe awon wonyi won ti muna muna ninu eko nipa ba se se eto suna o wa lo talent won yi lati fi wulo fun idagbasoke ijo. What shall I say about those who are talented and skilled with sonorous voices? You find them in the choir. Bakan na kini ka so nipa awon to je pe Olorun fun ni talent ohun goro nipa ka ko orin e ri won nu egbe akorin. You find them in different sessions, those who can handle, you know, electronics and all that. You find them there in the LTM electronics session. Ni gbogbo awon abala papa julo awon to mo nipa ero alatagba ati awon ero yoku e ri won ni di ero alatagba won. That is why the work of God in the region is moving smoothly, and that is why the work of God in deeper life in general is moving smoothly. You find people offering their skills, their talents, their abilities for the advancement of the cause of God on earth. Iná lọ wá fà tí sí Ọlọ́run fi wá ń lọ gẹ́gẹ́ ní deeper life, pàápàá jùlọ ní gbogbo orílẹ̀-èdè yìí, torí pé àwọn èèyàn lo talent Ọlọ́run fún wọn ní ẹlẹ́kàjẹ̀ká láti fi gbé sí Ọlọ́run lárugẹ. I assure you, here on this earth and in the world to come, your reward will be bountiful in Jesus' name. Mo dá ọ lójú, àní nínú ayé tí a wà yìí gan àti èsì ń bọ̀, èrè rẹ ọ̀pọ̀ ni ọ̀jẹ̀ lórúkọ Jésù. Number 3. A believer can go, he can give, and he can groan for mission work. Onigbagbo o le fi sile o ti le fi fun ni nipa ise irere lo si ile okere. He can go, o le lo. That's part of giving. Lilo ara fi fun ni na ni. You know, the mission work, you know, is very vast in our days. Ise irere o mo ti gboro ni iran ta wa yi. We thank God for Nigeria. Adupe bo ile de Nigeria. But the work of God is moving here. Ise Olorun n tesiwaju ni. You get so some other areas, some other countries, I'm telling you, it is not so. Te ba di awon orilede miran ko ri be. And we need people who can go from here and extend the frontiers of the kingdom in the foreign land. A sì nílò àwọn èèyàn tó yẹ pé wọn ó fi ara wọn jì pé àwọn yóò lọ láti lọ mú kí ìjọba Ọlọ́run gbòòrò ní àwọn ilẹ̀ òkèèrè. This last time we went to Tanzania. Ní ìta lọ sí orílẹ̀-èdè Tanzania gbẹ̀yìn. There is a big island in Tanzania. We call it Zanzibar. You get there, it's 99% Muslims. Erékùsù kan bẹ ní orílẹ̀-èdè yẹn tá à ń pè ní Zanzibar. Tẹ́ ẹ bá débẹ̀, ìdá 84% nínú wọn Mùsùlùmí ni wọ́n. And places like that need the gospel. Irú àwọn ibẹ̀ yẹn wọ́n nílò ìrere. A believer can go. When you go like that, you are sowing into the gospel war, and you are going to reap bountifully in Jesus' name. Onígbàgbọ́ wa lè fara rẹ̀ jì pé òun náà lọ. Tọ́ ọ bá lọ bẹ́ẹ̀, ó fi àkókò rẹ fúrúgbìn, ó sì kórè rẹ̀ lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù. So your time. Fi àkókò rẹ dókòwò Olúwa. In serving the Lord. Nínú sísin Olúwa. Be there in the morning, in the noon, in the day. Wà ń bẹ̀ lọ́sàn-án, lálẹ́ àti lóòrọ̀. And that is how God will find you relevant in his kingdom. Ìdílọ́lọ́ wọn wá fi kà ọ́ yẹ pé o wúlò nínú ìjọba rẹ̀ rè. If you have talents, if you have gifts, if you have whatever, if you don't have time for God, you are not available for God, those talents are
of no use. To ba wa nbe to ni talenti o ni looto sugbon akoko si lati fi fun olorun o lo talenti re fun olorun iru talenti yen ko wulo yo si joba mo lara. So when the disciple wanted to fill the vacancy created by Judas Iscariot, what were the criteria that they sought for? Igba ti awon meyin to je pe aye to sofo nigba ti Judas to hun lo tan aye to sofo nbe won fe di kini awon amuye ti won lo. They said one of all who have been going in and out with us right from the time of Jesus Christ is always there. We want somebody like that who is available for God. One ni na to je pe o mo wa larowo to o nwole o njade pelu wa nigbati aye Jesu gan to je pe a mo ri larowo to ru eni be lo ye fun ipo na. What are the essential qualities we need in people for leadership in the church? Ile awon abun ye ta ni lo fun awon to ba ye fun adari ninu ijo. It's not the gift of oratory. It's like mo le mo ro so. It's not eloquence. It's not even, you know, academic qualification. If you are not available, those skills are useless in the church. But when you are available, you are sowing your time into the service of the Lord. It is only then the skills become relevant. And so it's very important. Your time is a treasure that you can sow for God. Tori na o se pataki akoko re o je isura to le bi furugbin ninu ijoba Olorun. Not only that, number 4. Ikerin. A believer can give to support the poor and the needy in the church and outside the church. Oni gbagbo gan o le fi fun ni lati fi ran awon to ku ka to lowo tabi awon alaini yala ninu ijo tabi lode ijo. Thank God for our beloved brother who has gone to, you know, to his rest now. Adupe lowo Olorun fun arakunrin wa nu Oluwa tan ti lo ibi sin ni bayi. You know, we were doing the burial, you know, last year, and you know the memory came to my mind when we were in Eleyele, you know, Eleyele district. This brother was there in the church. I saw people who are needy. I saw poor people in the church, and I'll be praying, you know, that God will meet their needs and all that. And one by one, those women and those men, they were coming to me and they were sharing how God provided 10,000 naira for them. That was, you know, from more than 15 years ago now, about 15 years ago. Some of those women will come to me, Pastor, thank God, last week God provided 15,000. Pastor, thank God, God provided 20,000 2 weeks ago. Pastor, thank God, this week God provided, you know, 12,000. And I was happy that God was answering my prayer for the church. I never knew there was this brother who passed to glory last year, a member of our church, that, you know, when he saw those needy people, we called them aside and give them money. Don't let anybody here take this one. Call this other person. Don't let anybody know, take this money. Don't let anybody know, take this money. But when people keep on sharing, God provided 20,000, God provided 15,000, I started thinking, am I such a great prophet that every prayer I pray, God was answering? I called one of them and said, please tell me. I know it's God that provided. How did God provide? Then he said, the brother said, I should not mention it. It is brother so and so. I called another one. Tell me. I know God provided. How did God provide? He said, I should not tell anybody. So and so gave me the money. You can invest like that, giving to the needy in the church, and I'm telling you, you are going to reap great dividends in heaven in Jesus' name. Awon so nipa arakunrin wa ninu Oluwa won ti lo sibi isin mi bayi sugbon nigba na ta wa nijo Eleyele asa mo ri won ti won mo gbadura fun awon alaini pe ko Olorun pese fun won awon ko wa pere lawon na sa ri oluso agutan ri pe eleyi o wa yo ni oluso agutan ba mi yan Olorun logo Olorun pese egberun naira egberun lona ogun naira eleyi o wa ba mi yan Olorun logo Olorun pese egberun lona mejila eleyi o tu wa yo tu so ti inu temi na ba ndun pe Olorun omo se wo omo ngbadura wa ninu ijo yo elomi o tu wa yo tu wa jeri ti e nbo wa ya mo ti e wa ro pe temi na wa ti di woli kanka bayen na ni to je pe gbo awon eyan wa ri ibukun Olorun bayi mo wa ti e pe kan nu won so fun mi mo mo po Olorun lo pese kini fun oloto bo lo se je be o ni arakunrin yi o so pe ka mo daruko o ni alakunrin lagbaja ohun lo se bayi fun awon tun pe elomi na so pe arakunrin bayi na lo se bayi fun won a se bi eni yen se ngbadura na ni o pe won si koro oya gbogun egberun mo so fe ni kankan oya gbegberun 15 mo so fe ni kankan in ta wa so be na ni wi pe iwo na le lo eleyi lati fi boku awon alaini awon te tu ka to fun ninu ijo. In all is giving, a believer ought to follow the following guidelines. Ninu gbogbo fifi fun ni re o wa gbodo tele gbogbo ilana ati opo. Number 1, akoko, he should give sacrificially. O gbodo fifun ni pelu ifare ni rubo. God looks at the heart or motive
of the giver rather than the size of the gift. Olorun mo wo okan erongba ati teniyan ni sinu to bi fi sile ju in to gbe wa gan lo. You know, in the story of widow with two mice, you know, it was not the amount that the widow gave that was the subject of interest to Jesus, but the motive and the sacrifice in the giving. That was the thing that attracted the attention of Jesus. And Jesus said, that widow that gave two mites has given more than the rest of the givers. Se ba wo itan ti Jesu Christ so papa julo nipa ti opo to fi mi na meji sile e ri wi pe ki se to fi sile ohun lo je in ti Jesu Christ menuba because wi pe erongba ati fare ni rubo obirin yi Jesu so nibe wi pe o fi sile ju awon to gbe egbelegbe gan sile lo. Not only that, if you look at the Macedonian believers, they gave out of their deep poverty, and that, you know, is what made their giving to be important, to be appreciated by Apostle Paul. Te ba wa wo awon onigbagbo to wa ni Macedonia na e ri pe ki se pa won na won je olowo tabu abe sugbon ninu aini to won ni won na won ti fi sile pelu ifare ni rubo fun isi Oluwa o lo je ki Paul apostle ko wa bori yin fun ise ranse fi fun ni won. Let's see the case of the Macedonian believers in 2 Corinthians chapter 8. E wa je awo ta won onigbagbo Macedonia ni Corinth keje ori kejo. Here Apostle Paul was now in Corinth, and he was praising, you know, the generosity of the brethren in Macedonia, right in Corinthian church. Awa ri pe apostle Paul o wa ni Corinth bayi o wa nbu oriyin fun fifun fun ni awon onigbagbo Macedonia nigba to wa ni Macedonia and in Corinth. 2 Corinthians chapter 8 verse 1. Corinth keje ori kejo ese kini. Moreover brethren, we do you to wit of the grace of God bestowed on the churches of Macedonia. Pelu ara awa so fun yin ni ti ori ofe Olorun ti a fi fun awon ijo ni Macedonia. How that in a great trial of affliction, the abundance of their joy and their deep poverty abounded unto the riches of their liberality. Yo ti je pe ninu opo idanwo ipanju opolopo ayo won ati ibu aini won di pupo si oro ilawo won. Here Paul was saying that in spite of their deep poverty, their liberality, you know, is so exceeding that one would not even think these are poor people. Abi Paul apostle in so wi pe bo tile pa won yi won wa ninu ipanju awa yi ne pe ninu opolopo ayo ati aini won yen ni won tun fi fun ni debi pe e ti e leri loju won pe won wa ninu aini. Look at verse 3. E wo ese keta. For to their power I bear record, yea, and beyond their power they were willing of themselves, praying us, that is encouraging us, inspiring us, motivating us, you know, appealing to us, praying us with much entreaty that we should receive the gift and to take upon us the fellowship of the ministry to the saints. Ese keta nitori mo jeri pe gege bi agbara won ani ju agbara won won se lati fe nu ara won won fi ebe pupo won ro wa won be wa won ro wa ni ti ebun ofe yi ati ti idapo ninu ise iranse fun awon eniyan mi mo. Can you see how generous they were? E wa ri bi awon won yi bon se lawo si. The new apostle Paul will not want to take something from them because of their condition of poverty. Won ma pe apostle Paul oni fe gba towo won nitori ipo okukato ti won wa. But they were appealing to apostle Paul that look, take of these gifts, we are giving it from our heart. Won wa tun bi apostle Paul e mo wo ti ipo ani e gba ebun yin lowo wa lati nu wa lati fi fun yin. I remember some of the eleyele brethren I was talking about the other time. Aran ti awon ara wa leleyele ta n soro nipa won lekan. That you know, when we were doing the building, gathering money for the building of the church, there were some people that I saw that they were very poor in our midst, and I said, you may not bother to give. Let's just let these other people give. Some of these people that were so poor, because I did not collect offering from them, they came to me almost weeping, saying that will I hinder them from being blessed by God? They forced me to collect, you know, offering for building of the church in their hands. Àwọn ará wa lẹ́lẹ́yẹlé ń gbà náà nígbà tá à ń ṣètò ìkọ́lé ti ẹlẹ́yẹlé. Olùsọ àgùntàn rí wípé àwọn wọ̀nyí kí n mo tún fẹ́ gbà lọ́wọ́ wọn. Ó kù káàtó fún wọn, ẹ jẹ́ kí n yọ tó burú ẹ̀yin ẹ mọ̀ ti ẹ̀dá owó ti yín. Ǹjẹ́ ẹjẹ́ mọ̀ pé ń bọ̀ ya àwọn wọ̀nyí wọ́n gbọ̀nà ẹ̀yìn wọ́n wá bá olùsọ àgùntàn wọ́n wá bẹ̀rẹ̀ sí í sunkún. Wọ́n ní ṣé ẹ fẹ́ dìbò wá káwa náà mọ̀ fi rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Eléyìí náà lọ́wọ́ olùsọ àgùntàn papá mọ́ra débi pé wọ́n sọ pé kò burú ẹ̀yìn náà ń tẹ́ ẹ bá nípa ẹ̀fi fún Ọlọ́run. So cases of people saying we don't have and therefore we cannot give, it is not that you don't have, it is the condition of your heart that matters.
in the midst of poverty, you can give cheerfully unto the Lord. Àwọn ẹni tí wọ́n wá ń ṣe àwa wípé èmi náà bá fi sílẹ̀ Ọlọ́run rí pé mi ò ní ni kì í ṣe pé ò ní ipò tó ọkàn rẹ wà ipò àìlẹ́mí àfifúnni tí ọkàn rẹ wà ń lò ṣe fi fún Ọlọ́run bó tilẹ̀ wù kó kù káàtó fún ọ ó fi fún Ọlọ́run tọ̀yàtọ̀yàyà pẹ̀lú bípa rẹ̀ sí wọn. Some people are naturally stingy. Àwọn kan nípa ti àbùdá ayé wọn ni wọ́n háwọ́. And people like that, they will remain poor. Irú àwọn bẹ́ẹ̀ kò sí náà ni wọ́n mọ wí. I say they will remain poor. Ipò òsì náà wọ́n mọ wà. I'm not cursing you, it's the word of God. It is what you sow, you reap. Ẹ̀mi gbẹ̀yìn gègùn ọ̀rọ̀ Ọlọ́run ni tó bá fúrúgbìn lọ́ka. But if you give cheerfully. Ṣùgbọ́n tó bá fi sílẹ̀ tayọ̀tayọ̀. I'm telling you, what you give will be multiplied back unto you by God. Fún Ọlọ́run ìlọ́po náà Ọlọ́run ó tún fi dá padà sí ọ. Let's read further concerning the Macedonian believers. Ẹ tún já kà síwájú sí nípa àwọn onígbàgbọ́ Macedonia. In verse 5. Ẹsẹ̀ karùn-ún. And this they did, not as we hoped, but first gave their own selves to the law and unto us by the will of God. Àti èyí kì í ṣe bí àwa ti rò rí ṣùgbọ́n wọ́n tètè kọ́ fi ara àwọn tìkára wọn fún Olúwa àti fún wa nípa ìfẹ́ Ọlọ́run. You can see what makes their giving to be unique, to be acceptable. They first of all gave themselves unto God. Àwa rí n tó fà á tí fífi fúnni fún Ọlọ́run wọn fún sí Ọlọ́run tó fi jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Àwọn wọ̀nyí wọ́n ti kọ́kọ́ fi ayé wọn fún Olúwa. No matter what you are giving to God, if you are not born again, if you have not given your life to Christ, your giving is unacceptable to God. Bó ti wù kí n tó fi fún Ọlọ́run kó tóbi tó. Tó o bá ti fi ayé rẹ fún Jésù tó o gba Jésù ni Olúwa àti Olùgbà tó o ní ìyípadà ìkò jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. In fact, in this church, we don't collect offering from sinners. Ká tiẹ̀ wá sọ́jú abẹ́ǹkò níjọ tá a tiẹ̀ wà yìí àwa yìí gbowó ọrẹ lọ́wọ́ ẹlẹ́sẹ̀. Because what God needs from sinner is for him or her to give his life or her life to God first. Torí ní Ọlọ́run kọ́kọ́ ń béè lọ́wọ́ ẹlẹ́sẹ̀ òun náà ní pé ọmọ kọ́kọ́ fi ọkàn rẹ fún mi ná. There are cases we have returned what sinner gave us back to them when we didn't see evidence of genuine confession in their lives. Ó tiẹ̀ ti ṣẹlẹ̀ nínú ìjọ wa gan tó jẹ́ pé àwọn kan wọ́n ti gbé nǹkan wọ́n gbé owó tàbí nǹkan míì lẹ̀ fún jọ láti fún jọ tàbí fún sí Olúwa. A dá padà fún wọn nítorí nínú ìgbé ayé àwọn wọ̀nyí àárí pé wọ́n yí padà tàbí wọ́n ti fi ayé wọn fún Olúwa. So it is imperative you first of all give your life to Christ through repentance, through genuine confession. Then whatever you now give will be acceptable. Torí náà wá ṣe pàtàkì kọ́ kọ́kọ́ ní ìyípadà kó o ronú pé wàdà kó o fi ayé rẹ fún Olúwa nípa dídi àtúnbí. Nígbà náà ohun yòówù kó o mú wá gẹ́gẹ́ bí ọrẹ fún Olúwa yóò jẹ́ tẹ́wọ́gbà. We are looking at the guidelines for giving. À ń wo àwọn àmúyẹ tá a fi fífúnni. I said number one, we should give sacrificially. Àkọ́kọ́ náà ni pé pẹ̀lú ìfaraẹnibúrò ọrin kó o fi ṣe. Number two, we should give willingly and cheerfully. Ìkejì ni pé tinútinú tó yàyàtọ̀yàyà ló fi ṣe. We should count it a great privilege to give something back to him who gave so much for us. A gbọ́dọ̀ kà kú ohun ìwúrí àti ohun tó dára pé àǹfààní tiẹ̀ ni pé Ọlọ́run tó pèsè ọ̀pọ̀ fún ọ o tún dá díẹ̀ padà fún bẹ́ẹ̀. Number three. Ìkẹta. We should give regularly. A gbọ́dọ̀ mọ fi fún Olúwa lóòrèkóòrè. That is in 1 Corinthians 16:2 that we have read. He says upon the first day of the week, which means it's a weekly affair, we should give regularly. A gbọ́dọ̀ mọ fi fún Olúwa lóòrèkóòrè. Tẹ́ ẹ bá wo Kọ́ríntíìnì ní orí 16 ẹsẹ̀ kejì tá a kà yẹn, ó ní ilé ọjọ́ kìíní ọ̀sẹ̀, ó túmọ̀ sí pé wọ́n ń ṣe ní gbogbo ọjọ́ lóòrèkóòrè náà ń ṣe. Some people dey pay their tithe once in a while. Àwọn kan bẹ ìgbà tó bá wù wọ́n ẹ̀kọ̀ọ̀kan náà wọ́n mọ san ìdá mẹ́wàá wọn. And once circumstances look a little bit difficult, maybe there are many demands and family demands on them, then they default payment of their tithe. That is not acceptable to God. Àwọn kan bẹ nígbà tó bá wù wọ́n ni wọ́n mọ ṣe nígbà tí sàn mọ́nì bá ń lọ tínrín tàbí nǹkan fẹ́ nípọ́ pakasọ nínú ẹbí wọn ni ẹ̀jẹ̀ ká kúkú fi ìdá mẹ́wàá sápá kan ná ká kọ́kọ́ ṣe eléyìí náà ká mọ́ ti gbọ́ ti dà mẹ́wàá. Number four. Ìkẹrin. We should give systematically. A tún gbọ́dọ̀ fi fún Olúwa lẹ́sẹ̀lẹ́sẹ̀ àti létòlétò. In that same verse, 1 Corinthians 16:2, he says, let every one of you lay in store. Tẹ́ ẹ bá wo Kọ́ríntì kìíní orí 16 ẹsẹ̀ kejì yẹn, ó ní kí o lúkúlùkù kí o fi sínú ìṣura lọ́dọ̀ ara rẹ̀ lé apá kan. That means systematically. Ó túmọ̀ sí létòlétò ni. Number five. Ìkarùn-ún. We should give proportionately. Ọ gbọ́dọ̀ wá fi sílẹ̀ gẹ́gẹ́ bí ohun tó Ọlọ́run bá fi fún ọ bá ṣe mọ. That's seen in 1 Corinthians 16:2. He says, as God hath prospered him. Ó tún wà ní atúrélé nínú orí 16 ẹsẹ̀ kejì yẹn. Ó ní gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe rere fún. As God has prospered him. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe rere fún. If I earn
10,000 naira in a month. Simo bang ba egberun mewa losu. My tithe is 1,000. Ida mewa temi egberun kan ni. If my interpreter has 30,000 in a month. Temi ba wa ngba egberun lona 30 losu. If he gives 1,000, he has not given proportionately. To ba temi ti mo wa ngba egberun lona 30 ti mo ba lo da egberun kan fun ida mewa. So we are to give proportionately. And people find it difficult to give proportionately. They are the rich people in the church. And when lati fi fun oluwa gege bi olorun ti bukun won bo se re fun won si awon na ni awon ti o je bi won ri jaje die nu ojo mi na jaje die but they were really stinkingly rich. They find it difficult to give proportionately. Nta so ni wi pe awon oloro ton ti e ni owo yi gan awon ni o mo le ponran fun lati le bi fun oluwa gege bo olorun se re fun no income earners. Middle income earners, sometimes many times generally they are faithful in giving. Awon eni to je pe owo die na ngba lowo oya tabi to won o je tabu die awon won pelu jolo to ni won fi mo se. But talks about a millionaire. Sugba te ba so nipa awon lowo tabu wa. Who realizes up to 5 million in a month. Eni to je pe bi million 5 losu lo nwole. When you realize 5 million in a month, how much is the tithe of 5 million? Ibere na wa re to ba ngba million 5 e lo ni ida mewa re oje. That's 500,000. People like that, we feel 500,000. What's the need in the church? They will need all this, and that person just look and just put down 30,000 naira to him. He has given, but in the sight of God, it is not acceptable. Iru ani wo ki la wa ni lo ki la fowo igan se tun mo ba fi le nu ijo iru eni bi o wa wo sososo 100,000 na ti to loju ara re o fi sile sugbon loju olorun ko se nkankan. We are to give proportionately. O gbadun fi sile bo olorun se re fun o. Number 6. Be careful. We are to give without ostentation. O gbadun fi sile lai se wu pe o fun omo. Now look at it in Matthew chapter 6. Wo Matthew ori kefa. I read here in verse 3. Ese keta. Matthew 6 verse 3. Matthew ori kefa ese keta. But when thou doest harm, let not thy left hand know what thy right hand doeth. Sugbon nigba ti iwo ba nse itori anu re, ma se je ki owo si re mo ohun ti owo otun re nse. That means we don't make publicity about it. O tun mo si ki se pa mo polongo. As you do it without ostentation. O se lai se pe o fun rere re. You look at the example of our dear brother who has gone to glory in Eleyele that I cited. He was, when he was doing good to all those poor people, he will even want that. Don't let anybody know. Asi apere arakunrin wa ti won ti lo si ile bi isimi yi gba ti won se re fun awon ara nu ojo won o tun so fun won pe e ma je keni kankan gbo o. So we don't do, when you begin to give to people and you begin to carry yourself in the church as if you are now the the lord of the people and God is no more God, you are the one in such, that kind of giving is not acceptable. Sugbon nigba ti wo ba wa fi fun awon ara be ninu ijo to wa di ko nse yanga o wa nwu ga bi eni pe oluwa e ti e si oluwa mo iwo wa lo oluwa lori awon eniyan ka ti e wa soju aben ko fun ogbogbo to se na ko je te wo gba awon aju olorun. We can give. A le fi fun ni. Give to people. Fi fun awon eniyan. Give to brethren. Fi fun ara. People are looking for job, and if God has placed you in a position where you can help people to secure job, employment opportunity, do it, and that without ostentation, not by publicizing yourself. I'm the one who helped so and so, sister so and so in that other job. I was the one that helped him. That other, I mean, helper in that other place, I'm the one that employs so and so, and you now become the lord of everybody. That kind of giving is not acceptable. Nta so ni wi pe o le se fun awon eniyan ninu ijo ko bi fun won papa julo boye oje oga ile ise o lanfani lati le gba awon eyan ise awon ara si nbe ninu ijo ton wa se lo epo re lati fi gba won sise sugbon ki se pe ko wa mo se yanga ko wa mo wuga ko wa mo fun rere re ara mi lagbaja emi ti mo gba sise ni tamedu to nwo ohun emi ti mo gba sise ni ko wa se eniyan di o ko so rare de oluwa ninu ijo iru nkan be ko je tewo gba awon aju oluwa. We are to give without ostentation. A fi fun oluwa lati se pa n fun rere re. Number 7. Ikeje. We are to give freely. Oh, fi fun ni lofe. We have read it in Matthew chapter 10 verse 8. Freely you have received, freely give. Ati ka ni Matthew ori kewa ese kejo pe ofe la fi fun ope ni ki won na fi fun ni. You know there are people that help others to secure employment, and the first salary of that individual must come to their purse. Nje o je mo pe awon kan be lawujo to je pe won mo ran awon eniyan lo lati ri ise. Ngba ba wa ise fun ru eni beyen owo oya akoko osu akoko teniye ba gba
inu aposun won won ni lo. No, that's not the way you receive freely. Freely give. Rara ko ye be ofe la bi fun ofe ni ko bi fun ni. Your position. Ipo re. Yes, was freely given to you by God. Olorun lo bi fun olofe. Without God, even your breath, you know, we cease to function. Lai si Olorun, emi iye to mi sinu gan ko ni sise fun omo. So if God has given you everything freely, why are you boasting about it? Olorun ba wa ti fun o ni ohun gbogbo olofe, ese ti won se yanga. So give freely. Number 8, we should give with simplicity of heart. No, simplicity, simple heart. Look at Romans chapter 12. I read there in verse 8. Or he that exalteth on exaltation, he that giveth, let him do it with simplicity. Let me stop there. Ese kejo tabi anything gba niyanju si gba niyanju anything bi fun ni ki o ma fi inu kan se pelu inu kan. Do it with simplicity. Ma se pelu inu kan. Number 9. Ese ikesan. We should give appropriately. Ogbodo fi fun gege bi o ti ye. That is everyone is expected to give. O tun ma si gbogbo eniyan la nreti lati fi fun ni. Sorry. We should give appropriately. That means to meet the required needs adequately. O tun ma si pe lati bai ni yen lati ba pade bi o ti ye. Look at Galatians chapter 6. Ewo Galatia oli kefa. I read from verse 6 to 10. Ese kefa de kewa. Galatians chapter 6. Galatia oli kefa. Reading from verse 6 to 10. Ese kefa de kewa. Let him that is taught in the world communicate unto him that teacheth in all good things. Sugba eni tin ko tin ko ninu oro na. Ma pese ohun rere gbogbo fun eni tin ko ni. Be not deceived, God is not mocked, for whatsoever a man soweth, that shall he also reap. Ki a ma se tan yin je e ko le gan Olorun nitori ohun ko ti eniyan ba furugbin ohun ni yo ka. For he that soweth to his flesh shall of the flesh reap corruption, but he that soweth to his spirit to the spirit shall of the spirit reap life everlasting. Nitori eni ti o ba furugbin si pa ti ara re ni pa ti ara ni yo ka idibaje. Sugbọn ti o ba furugbin si pa ti emi ni pa ti emi ni yo ka iya eni pekun. Where I'm going is in verses 9 and 10. Ese ke san ati ke wa gan mo nlo. And let us not be weary in well done, when well doing, for in due season we shall reap if we faint not. E ma se je ki agara da wa ni rere se nitori awa o ka nigba ti akoko ba de bi akoba sa re. Now underline this verse 10. Wa fagi si ese ke wa yi. As we have therefore opportunity, let us do good unto all men, especially unto them who are of the household of faith. Nje bi ati ri akoko e je ki a ma sore fun gbogbo eniyan ati papa fun awon ti se ara ile igbagbo. That means if you have opportunity to give to unbelievers, give to Christians. I mean, Christians are in need, unbelievers are in need, and the resources you have in your care cannot satisfy all of them together. If you have to draw a scale of preference, your preference must be for the child of God. Aláìgbàgbọ́ ó nílò ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀. Onígbàgbọ́ náà nílò ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀. Ọwọ́ àgbẹ̀ gbogbo ẹ̀ lórí òṣùwọ̀n pé mi lè tẹ àwọn méjèèjì lọ́rùn kí ni mo wá lè ṣe báyìí. Ngbọ̀n bá gbé lórí òṣùwọ̀n. Ọkọ̀ọ̀kọ̀ yanjú tó nígbàgbọ́ náà ẹ̀ ń ti ṣe ará ilé ìgbàgbọ́. That's how we are to give. Bá a ṣe gbọ́dọ̀ ṣe ni. Give appropriately. A gbọ́dọ̀ ṣe bó ti yẹ. Number 10. Ìkẹwàá. We are to give individually. Ọgbọ́dọ̀ fi fún ni lólórí jorí. Individually. Olórí jorí. That means everyone is expected to give. Olúkúlùkù lọ gbọ́dọ̀ fi fílẹ̀. The rich. Olówó. The poor. Ẹni tó kù ká tó. The husband. Ọkọ. The wife. Aya. And the children. Ọmọ. You know, in some families. Irú àwọn ẹbí kan. It is the tithe of the husband, the tithe of the father in the home, you know, that is paid. The you know, the wife and all that, they say, you know, since daddy has paid, he has paid for the family. But actually, wife is also earning income, and that one is not put into account. That is not acceptable. Ǹjẹ́ ẹjẹ́ mọ̀ láwọn ẹbí kan? Owó ìdá mẹ́wàá àti baálé ilé ti bàbá nìkan ni wọ́n máa ń dá. Wọ́n á ní ìgbà bàbá ti dá, gbogbo ẹbí náà ti dá nìyẹn. Ìyàwó náà sì ń ṣiṣẹ́ tó ń gbowó ọ̀ya tiẹ̀. Á ní ìgbà dádì ti ṣe tiwọn àtẹ̀ṣẹ́ náà nu. Àwọn ọmọ náà gbogbo wọn ò ní ṣe tiwọn. Kò rí bẹ́ẹ̀ rárá. Oníkulukú lórí jorí la gbọ́dọ̀ ṣe.
I go over them again. E tu ja lo ninu won lekan si. We are to give number one sacrificially. Akoko pelu ifare ni rubo. Number two, we are to give willingly and cheerfully. Ikeji tini tinu to yaya to yaya lo bi se. Number three, we are to give regularly. Iketa lore kore. Number four, we are to give systematically. Ikeri amo se leto leto. Number five, we are to give proportionately. Ikarun gege bi Olorun se se re fun o si. Number six, we are to give without ostentation. Ikefa o se gege bi afi ninu kan. That is without publicity. Bayi se ko fun rere re. Number seven, we are to give freely. Ikefa o se lofe. Number eight, we are to give with simplicity of heart. Ikejo gege bi ninu kan. Number nine, we give appropriately. Ikesan o se bo ti ye. Then number ten, we give individually. Ikewa lo lori jori. The grace so to do, I pray God will multiply unto you in Jesus' name. Oye ofe to fi si Olorun o fi fun oloruko Jesu. I can hear your amen. That leads me to the last point. The profit of sowing faithfully. There is no sowing that doesn't attract reaping. Whatever investment you make, dividend we accrue. Look at Acts of the Apostles chapter 20. Acts chapter 20. I read there in verse 35. I have showed you all things, how that so laboring ye ought to support the weak, and to remember the words of the Lord Jesus, how he said, it is more blessed to give than to receive. Ki e ma ranti oro Jesu Oluwa bi ohun ti kara re ti wi pe ati fini o ni ibukunju ati gba lo. It is more blessed to give than to receive. Ati fun ni o ni ibukunju ati gba. Don't place yourself at the receiving end. Strive to also give. Ma je ki lekun ti e ma se muwa nikan iwo na lakaka lati fi fun ni. Don't be a beggar, be a giver. Iwo ma je anything so pe fi fun mi iwo na ma fi fun ni. Psalm 126. Orin Davidi o kan eji efa. Psalm 126. O kan eji ati efa. I read the verses 5 and 6. Ese ikarun ati kefa. Please open your Bible, let's read it together. Ese Bible yin ka jo ka. He that sow in tears shall reap in joy. He that goeth forth and weepeth, bearing precious seed, shall doubtless come again with rejoicing, bringing his sheaves with him. And when it is for me, Jeffrey, you fear your car. Anything fi ekunrin lo to si gbe irugbin lowo looto yo fi ayo pada wa yo si ru iti re. Giving is the divine blueprint for prosperity. Fife fun ni o je kokoro aseyori ti mo sile kun asike fun ni. You know, I read about this man Colgate. Mo ka nipa okunrin ta n pe ni Colgate. Now the one that is producing toothpaste for the world. Ose efoyin ohun l'Olorun lo lati pese re fun agbaye. You know, he was so poor at a time in his life. O ikorita kan wa nu aye re to je pe o talaka. But he learned as a Christian to be faithful in tithing. Sugbo wa ko gege bi Christian pe yan mo jolo to nipa sisan ida mewa eni. He started by paying a tithe of all that comes to him. Ibi to ti bere na ni pe oko kon da ida mewa gbogbo nto Olorun ba pese fun. Later on, he increased it to 50% of all his income. Ngbo wa ya o wa lohun o se ida mewa mo o. Ida meji bayi lo won mo se fun Olorun. Eventually he went forth and he started giving ninth of what is given, that is 9/10 of anything that comes to him. Okunrin wa tesi waju titi o ni n to won a mo se bayi ni pe Olorun ni o ni mesan. Ida kan mewa gangan ni tohun Olorun won mo gbada mesan re. Little wonder later on God prospered this man all over the world. He became a billionaire. Alabajo ko wa pe okunrin wa di olowo tabu ade bi pe gbogbo agbaye o je okan nu awon olowo. The key to having is in giving. As kokoro asiri asiki ohun na ni fifi fun ni. What we give as individuals according to divine principle will be given back to us in multiples. En ta ba fi fun ni gege bi olori jori gege bi ofin to ba furugbin loka ina la fun si ati e la fi da pada fun olopolopo. And this is a truism irrespective of the economic condition of our time. Otito to si han kedere loni ko ni se nipa bi eto oro aje akoko ta wa se ri. To refuse to be a faithful steward by giving is an act of robbery
and and rebellion toward God. To ba wa ko to je alaiso to omo odo na nipa jijo lo to nipa fifi fun oluwa na da mewa ati o tun mo si pe o nja olorun re lo le. But to yield to his purpose in giving is to receive an open heaven and abundant blessing and protection from poverty, from want, and from famine. To ba wa tesi to se igboran si ofin na o tun mo si pe won si kokoro asiki si fun are niyan yo si gba olowo osi in the house of God, in the church, there are many, many needs. As you look at this, our campground, you will see that much developmental work is begging for our attention. I know this altar here should be built, not just a shed like this, but it's because of the limit of you know, the church income. Mona emi na mo wi pe aga wa su bi ti wa su tin jade gan ye ka tun koko dun wo ju bo ti wa lo sugbon iwon eku iwon te la se eru po loran loran gede wa. And if you look here and there, the female hostel, I know we should flood that hostel, good put you know, good louvers there, but it's because of the limitation of our income. Te ba wo bi tawon obirin wa nwo si nbe yen awa na mo po dara lati re gbogbo ile re ka ti e tun fi awon glass si ti o fi dun sun daada. The secretarial committee, you know, they came to interview me during the break time. They were asking me, don't I think we ought to, you know, floor the, you know, female hostel? And not only do flooring, that we should put double bunker, you know, beds there. That if we do that, it will accommodate more people. I said, my brethren, I know all these things you are talking about. We need money. Oye ka re ka da cement si ko dun so daada eyun ni kan ti e wa ko ka ti e wa gba won bed alabala meji si ti gbo fi le gba opolopo awon eniyan mo ni a in te so ye mi owo nko. There's still an aspect of the life of the secretariat that is you know, yet to be completed. Be na ni ilele se wa na ati pari opolopo nkan ta fe se nbe. And you go to Ondo Road now, you see a very big capital intensive headquarter church that is under construction. Te ba si lo and here and there, the work of mission needs money. Those of us who are leaders who went to strategy congress, you will realize what the general superintendent told us, that the regions in the nation in Nigeria here is not limiting evangelistic outreach only to the territory carved out for us in Nigeria. We also have some mission to adopt. So I mean some national, I mean some places to adopt in the foreign land. Gbogbo awa ta je aladari ta lo si peru ipade apero awon aladari a ri nu wa si oluso ago tantan so fun wa wi pe gbogbo orilede Nigeria nikan ko la ma mu irere atun lawon orilede lagbaye lohun to je pe a mu irere to won lo sibe. Presently there are, you know, six, you know, administrative political region in Tanzania that the church in Ife region is parenting. We have to take care of them, organize program, win souls, and appoint pastors, and fund the work of God in those places until the work there will grow and become self, you know, sustainable like our own here. Lowo lowo bayi orilede ta npe ni Tanzania ati pin si ona me won ti pin oto ona me fa ni won pin si lohun yen to je wi pe ipinle osun wa ya wa lati gbe se yen le lowo pe awa latan mo leyin rere ka gbogbo be ti ise yen sin lo lowo pe a tan mo leyin rere gbogbo ijo yin o si fese mule gege bo se lorilede wa Nigeria yi ise yen nbe nbe na owo lo nilo. And so there are many needs in the house of God. Ori na opolopo nkan la nilo bi ta nawo si ninu ijo. And therefore you know all these things, God is expecting you to rise up and give cheerfully and generously and bountifully for the work of God in the region. Tori na awa na mo gbogbo nkan wonyi bayi Olorun wa reti ni ati abi ka jigi loju orun wa ka wa na fi sile to ya to ya lopo lopo fun ise Olorun ni region yi. You cannot give too much. Ko si nte le fi sile to poju. You can only give too little. Ani nto ba fi sile bo ti wo po to kekere na si ni. And apart from money, give your time. Yato si owo fa koko re fun Oluwa. We need people to work in the electronic section. Alawon eyan ti o mo ran wa lowo ni abala oju ero Olorun. When we have workers retreat, we have many people coming to electronic session. When retreat comes,
comes, only few people are seen. Ta ba wa si padi o si se a ri ogoro awon eniyan ti won so pe labara amoju ero lati fe ise ngba bada ti ko pa go ba bere perete la ri. Even in the interpretation session, sometimes we have just few hands that are overworked. Ni abala ti ogbi fogan lawon opolopo igba gan awon owo die la mo ri to mo gbe se na laruge. We have fair, you know, many workers, but only few are really giving out 100% of their time for the work. A ni opolopo si se looto sugbon ni won ni awon to run parunse ti won fi akoko won sile be fun si Oluwa. And these few people who are putting everything to the work of God, they are overworked because the faithful are few. Awon to je die perete na to fi orun won sile fun ise Oluwa itan run parunse si ise na owo won lorun tori pe kini ise owo pupo owo die lo nse. And whether we like it or not, it is what we do for God that we count in eternity. Ba si fe ba ko n ta ba se fun Olorun oni oniye ni ayaye lohun. God is not going to reward you in heaven because you are an accountant earning so much and, you know, giving so much time, you know, for the secular work here or now. That one doesn't attract attention in heaven. Olorun oni fun olere nitori po je onisiro owo ni banki bi o tin sise yen tabi le se to wa pe wo lo ba won moju to se nbe. Eleyi oni se Olorun oni fun olere fun eyun. But it is what you do for God that matters. Nto se fun Oluwa ohun lo ni koko se koko. What you give out of the income of you know, working as an accountant for God is what counts. Ani nto ba fi sile ninu owo ya re to wa ninu se to nse nibi to tin se onisiro owo yen to bi fun Oluwa ninu e ohun lo ni pa ninu ijoba Olorun. And as you spend your time for the government or for your employer, you know, for your employer, make sure you don't put all your life, you know, on things of this life alone. Put time in the kingdom of God as an investment. Bo wa se fara re gin si se ti ara ise to yan layo to nse ogboro ri daju pe ki se gbogbo igbe si aye re lo lo sibe fi akoko sile lati fi furugbin sinu ijoba Olorun. You ask a brother and say, why are you not a worker in the kingdom? He say, I don't have time. I'm a lecturer. I have to write paper because the principle in our place of work is publish or perish. So I'm burying my head, you know, writing paper I must publish. Public or perish. Well, you may not perish because you are publishing, but in the kingdom of God, only remembered by what you have done. And if you don't do anything, sorry about it. It will be all of eternity of nothingness. Babe enikan lere tan je oluko ni nile iwe giga darapo mo awon osise ni ki lo de te fi apa on ni oluso mi ra koko ni awon ko si fun mi ni e kuku mo pe gaga bi oluko ni ile iwe giga agbodo mo kowe lore kore ka mo gbe jade to ba si se eleyi ko si igbega fun eleyi ni mo nlo gbogbo akoko mi si to ise to nse na pe odara sugbon gbo ba wa lo gbogbo akoko re to lo fun oluwa to je pe le aye raye lohun ko si to fi yan fun oluwa n to ba se fun oluwa oni oni pa ni ayiraye e to nko yi ko ni se nu ijoba Olorun. Let's spend our time for God. Aja lu akoko wa fun Oluwa. There is no reward in heaven for being a university lecturer or a professor. Bo je oluko ni nile iwe giga tabi ojogbon ko ni ere kankan fun ni ijoba Olorun. And you know the heart of the matter is the matter of the heart. Nje o si mo nto wa ni okan re gan o na lo gbese lati nu okan. It's not that there is no time to spare for God. It is just that your heart doesn't accommodate, doesn't have time for God, you know, that's why you are unavailable. Ki se pe ise to yan layo ni o fun o laye lati fi sin Oluwa. In to gbero nu okan re tin be ninu okan re ninu o ti pinu re lati mo le yo ayo sile lati fi sin Oluwa. In this church we have people who are even engaged with sensitive work of a medical doctor, and yet they are serving God as pastors at the same time because they know medical profession is just to keep body and soul together here on earth. In heaven there is no record for that. If they don't lay anything for eternity, they will get to eternity and meet nothing. Ara awon eyan ninu ijo wa pelu ori ofe Olorun to je pe ise tan yan layo ohun na ni awon dokita ti imo segun oyinbo a si mo bi ise na se mo gba akoko si sibe sibe na won fi akoko si won sile lati fi sin Oluwa tori pe won ti loye re pe looto ise ta won se ise to dara ni looto sugbon ko ni ere kankan ni ijoba Olorun bo ti ko to ta won ba se nkankan si ijoba Olorun ta won ba ko ya se alakeji ofun tu fe te ko si nkankan ta won o de ba. The question is, what are you sowing for the kingdom of God? Ibere na wa re o kini nkan na ti won furugbin sinu ijoba Olorun. What are you sowing for eternity? Mo bi olere ni kini to furugbin fun aye raye ti e. You bury all your life, all your time, everything in secular pursuit, in worldly pursuit, no time for eternity, no eternity in view and focus. I'm very sorry for you. Even if you make heaven at last, you'll be a pauper there. Mo owa mu gbogbo akoko re
o fi jin sise to yan layo o fi awo kankan sinu oluwa gbogbo agogbo ojo aye re pata ise ti ara lo fi se anu re se mi ngba to ba koja lo si alakeji to ba ti ede jobo olorun ko ti edupe lowo olorun sugbon mo to ba ti ede be papa gan ofo bi o to si loje ni jobo olorun. Let's rise up on our feet and go to the Lord in prayer. E ja dide lori ese wa ka lo waju olorun nu adura. Profiting by the law of sowing and reaping. Jijere nipa fifurugun ati kikore. What are you sowing, brother? Kini to nfurugbe foluwa. Sister, what are you sowing? Arabinrin kile nfurugbe foluwa. You are sowing laziness in the work of God. Se imele ohun leyin furugbe nu si oluwa. We have retreat committee meeting, you are not available. A pe yin fun ipade alabesekele ti apago ari onbe. We call for naifiji, you are not there. Ani ke wa fun soru awa o ti nbe. And the excuse is that I'm a lecturer and publishing. Awa wi to se na ni pe oluko lewe igani mi mo nko we mo nko we ni. I'm a medical doctor, I'm going for world round. Oh, so we pay doctor, Masegun Oyinbo lemi ise kun mi lowo. Well, one day or the other, you are going to be retired from all this secular world. Ojo kan ise to lo yan layo ya feyin re ti pe ko mo se mo. And it is not when you are now, you know, retired, when the government world rejects you, you now say you want to come and serve the Lord. Eni gba tan ba wa feyin re ti ninu se ijoba ti ijoba ba lo wu lo fa won mo. Serve the Lord with the energy of your youth. Sow your time for eternal dividends. Sow your life for the labor that perishes not. Sow your money. Sow your substance. The kingdom of God needs your substance. Sow faithfully and reap bountifully.